Àwọn ẹ̀ṣọ́ ààbò wọ́n ti rí ọkùnrin kan ṣoṣo tó kù ní ìlú Ọwá Onírè tó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódò ní ìpínlẹ̀ Kwara, èyí tó ń jẹ́ ọmọọba Lékan. Wọ́n ti rí ọkùnrin náà, wọ́n sì ti fún un ní owó àti àwọn oúnjẹ pẹ̀lú àwọn ẹ̀bùn míì, tí wọ́n sì tún ṣèlérí fún Lékan wípé àwọn ò ní fi sílẹ̀ o, àti pé kí gbogbo àwọn ọmọ ìlú Ọwá Onírè tí wọ́n ti sá kúrò ní ìlú kí wọ́n padà sí ìlú, nítorí pé kì í ṣe nǹkan tó dáa kéèyàn sá kúrò ní ìlú tàbí fi ìlú ẹ̀ sílẹ̀ nítorí àwọn afẹ̀míṣòfò. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìròyìn àgbọ́sọgbánù, ìròyìn kàyéfì náà ló máa jáde nígbà tí wọ́n ní gbogbo ìlú tí wọ́n ń pè ní Ọwá Onírè tó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódò ní ìpínlẹ̀ Kwara pé ìlú náà mà ti di ahoro pátápátá. Wọ́n ní gbogbo àwọn aráàlú ló ti sá kúrò ní ìlú tán, ó wá kù ẹyọ ẹnìkan ṣoṣo ní inú ìlú, ẹni tí wọ́n pè ní ọmọọba Lékan, tó ì jẹ́ pé àwòrán bí ọkùnrin nìkan bó ṣe dá wà nínú gbogbo ìlú ó máa pa orí ẹ̀rọ ayélujára tó sì pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún pé níbo wá ni a já sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí tó didi ìlú tó fi wá ń tú, tí ọba ìlú tí ó ń júbà ehoro tó ń sá kúrò láàfin àti ìlú tó wá ń di pé ẹyọ ẹnìkan ṣoṣo ló ń kù ní ìpínlẹ̀ àti ní ìlú kan ṣoṣo. Ṣá o, ọ̀pọ̀ àwọn kan ló sì ń wòye pé àbí kò sóòótọ́ nínú ìròyìn yìí ni, ṣùgbọ́n ti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a ti gbé jáde sórí ẹ̀rọ ayélujára tó sì jẹ́ pé a fìdí ẹ̀ múlẹ̀ wípé òótọ́ ni ìròyìn ọ̀hún. Ní báyìí níṣe ni àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò ní apá gúúsù ìpínlẹ̀ Kwara South, èyí táwọn afẹ̀míṣòfò àti ajínigbé tí wọ́n ń dà láàmú, níṣe ni wọ́n máa ti ṣàbẹ̀wò sí ìlú Ọwá Onírè láti lọ rí Lékan, tó sì jẹ́ pé ẹni tó ṣíwájú àwọn ẹ̀ṣọ́ ààbò náà ní alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò apá gúúsù ìpínlẹ̀ Kwara, ìyún Elder Ọláìtàn Oyin Zubai, ni wọ́n ṣàbẹ̀wò sí ìlú Ọwá Onírè tí wọ́n sì bá Lékan nìkan ṣoṣo láàrin ìlú náà. Níṣe ni wọ́n fún Lékan ní owó tóyìn tó bá kó oúnjẹ rẹpẹtẹ wá àtọ́tún fún un ní ẹ̀bùn, tí wọ́n sì ṣèlérí fún pé àwọn ológun ò ní fi ìlú Ọwá Onírè sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Lékan jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọba, ìjòyè àti aráàlú ló ti sá kúrò tán nígbà tí wọ́n ti fẹ́ fi ẹ̀mí àti ayé wọn ṣòfò tán. Wọ́n ní tẹ́lẹ̀ wọ́n ti kọ́kọ́ jí Ọwá Onírè ní ọba ìlú Ọwá Onírè gbé, tó jẹ́ pé òbítíbitì owó náà san fún kábíyèsí tó fi jáde lẹ́yìn tó lò bí oṣù méjì mẹ́ta lákàtà àwọn ajínigbé. Wọ́n nígbà tí kábíyèsí dé, ní kábíyèsí sá kúrò nílùú pẹ̀lú àwọn ìjòyè àti gbogbo aráàlú, ṣùgbọ́n ó ní òun nìkan lòun fìgbàgbọ́ dúró tóun sì ń dágbé ìgbésí ayé òun. Ó ní ọlá oko tóun dá, ibẹ̀ lòun ti ń róúnjẹ jẹ tí ò jẹ́ kí dé pa òun kù. Ó sì ní bóun bá fẹ́ ra nǹkan, òun máa lọ sí ọjà ìlú Òkè Onígbín tó súnmọ́ tòsí ìlú Ọwá Onírè láti ra nǹkan ni, tó sì ní níbẹ̀ nínú tí ń ta nǹkan oko òun tóun fi ń rí owó díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tí Ọláìtàn Oyin Zubai tó ṣèlérí fún un ipá wọn yóò dúró tì, tó sì ránṣẹ́ sí gbogbo ọmọ ìlú Ọwá Onírè pé kí wọ́n padà wá sí ìlú wọn o, nítorí pé àwọn yóò pèsè ètò ààbò fún wọn.